Olujagun Omoridowu. Ẹni ọ̀pọ̀ ìjọ gbèrò, ọ̀dọ̀ owó ẹ̀dínlẹ̀ pípele ló pele sí. Délé, ọmọ ràgbé yóò máa gbọ́. Awosa ìdìrán ọmọọba lógun ròjà gbé. Onírìnà tí wọ́n dá, kìí ṣe fún wa rárá. Tí wọ́n dá kìí ṣe fún ẹ̀ lélẹ̀, ọkẹ yẹn mọ́ gbó. Àbíkájá tó ń jà. Ó yá akèrè wọ́dọ̀ ọ̀dẹ́ ẹgbẹ́ mi náà lè jáde. Ohun tí ó lè mọ́ sí. Òun náà ra wọlé. Yásà, wọlé ẹtí tí olúwa òògùn wọn ṣe. Àyàn mọ́ ògbó òògùn orílẹ̀ lẹ́jọ́. Wọ́n máa ró bíńbín. Ó máa ró wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Rẹ̀kúrí kalẹ̀, rẹ̀kú ìkalẹ̀, gbogbo yín la kíra olólódì lẹ́ni. Pẹ̀rẹ̀ rẹ̀ ń tún. Sọ̀ni Rọmọdé Aládé ti dé. Pẹ̀rẹ̀ rẹ̀ ń tún. Lóró ní làmejì, rọmọ òmù làmejì, pẹ̀kọ̀rọ̀ rí ìkùnrin. Pírín-pírín-pírín-pírín. Màsítá jítàrí sí i. Kingson ní Rọmọdé Aládé máa wó lẹ́màá rà bá. Pírín-pírín-pírín-pírín. Rẹ̀ kú ìkalẹ̀ pírín-pírín. Rẹ̀kú ìkalẹ̀ gbogbo yín la kíra olólódì ẹnì kan. Ṣé ẹ ti padà sílẹ̀ dé Sọ̀ni Rọmọdé Aládé? Bàbá mi máa jẹ bẹbẹ ṣùfù kan lókìlì lórúkọ rẹ̀ o. Pírín-pírín-pírín. Rẹ̀kú ìkalẹ̀ pírín-pírín. Ẹ kú ìkalẹ̀ gbogbo yín la kí a ò lólódì ẹnì kan. Kú máa ró wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Ladies and gentlemen, shall we all be upstanding for King Sunny Ade as he arrives into our midst, and a round of applause for him. King Sunday Adeniyi Adegeyi. Ẹ káàbọ̀ sáàrin wa. Ìmọ̀. Bó o ní Pólò yín ṣe wá ń kàn yín létí báyìí, àwa la máa ń wọrú ẹ̀ sá. Mo sọ fáwọn kan jò ní mo ní nọmba ìlẹ́bùn nílé yín wọn àgbà. Lílé dàbá. Nọmba ìlẹ́bùn ni. Torí nọmba ìlẹ́bùn nílẹ̀ kẹ́ tí wọn náà. Yé mo sọ fún. Oríjìnà Ondo kankan ò ní máa fẹ́ kọ́lé yóò ti sọ ilẹ̀ ń. Pé nọmba ìlẹ́bùn ní ọ̀bọ̀ sígbà tí bí yóò bè dìvẹ́lọ́pù. Lẹ́ẹ̀kan sí ẹjẹ́ ká fún bàbá wa látẹ̀wọ́. Kò rinlẹ̀. Ó yá ọmọ ọba lóhùn tó rẹ kí o. Ọmọ ọba o. Ọba ni ẹ lóhùn tó rẹ kí o. Adégeye lóhùn tó rẹ kí o. Mẹ́gà nàìjíríà ló ní kí yí bàbá ń bàbá. Ọba lóhùn tó ilé o. Ọba lóhùn tó ilé o. Adégeye lóhùn tó rẹ kí o. Brodẹ, brodẹ. Ẹ kú ìtọ́jú mega 99. Ẹ ṣe mo dúpẹ́ nítorí pé ẹ wá síbí. Ìbùkún ni fún mega. Mega ni pé kí n bá òun dúpẹ́ lọ́wọ́ bàbá o. Bàbá Adégeye
Naija le bi Naija ole. Aye ope yo sile fumeka onika majo. Olise yeru. Anase siri bibu. Ambrose olojo ibi. Ah oba ni o ara. Oba ni o. Oya oba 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 Aya ti moni Baba long goli Baba mi long goli Ekiti la ti bimi Emi dele ragbe yo Omo wi si ekiti Omo waro omo ebo Omo ase mu sile kure si Ah baba ni e kon legun Emi yo si ebere o eyin yo si ri ba Baba Bina banjo, mojo banro, eje ka tele, kisi olubala, oba. Baba o, je ki tele odo. Mega 99 brother. Ah, Mega 99. Mega night night. Ah, Mega night night. Ah, omo do sumu. Mega night. Omura degeye Mega Naina Omura degeye Mega Naina Omo ba mi lo doregi Mega Naina Ha Ko ma yi lo bo se yi lo were were On ti mo koko ma so ni wipe Eyi ta nse lojo eni Ore ofe eleduma re ni
Oga mi sa. Mo ni Oluwa lo se yi o. Emi oko. O ti ton. Oluwa lo se yi o. Emi oko. Oluwa lo se yi o. Emi oko o. Ko ba je niyan ati sire bo. Ye ka dupe Oluwa lo se yi o. Ko ba je me. Oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe. Aranso atego fe. Iji jan ko pe wa lo. Oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe. Alade wa so wipe kini ma fi san ore re o ba o kini ma fi ore re baba o ba o ni ma fi sore re o ba o kini ma fi yore re baba o ba o nitori igba to ta bi irun male iwo lo kan la bo to je ko mo pa yo fe le mi bo ma yo wo ko wo ati bayi ni mo ti ro ko re Baba tomo, mama tomo. Mo fe dupe fun kankan. Mami kwina yo balogun mo fe dupe fun kankan. Fun ipe nile aye yi, Olorun fun wa ni Kingson ni Alade. Tori ta ba nkorin titi ta ba yi pada si soni. A se bere si npa wo ni. Ere ti baba se o, ojo mi loju. Wadi mi ti mo ti mo mi ni won ti mo mi pe ti n ba ko mega ma ko san ni mami kwina yo balogun ni mo fi yo dile romo ra gbe yo gbara mo fi ki e ore ti baba se o ya mi lenu baba wo lo re o ope lo ye o baba wo lo re o ope lo ye o eni le ni ya eni abe lo we se mo dupe mo ton pe da eni ta se lo re ti o dupe pe lo ta ko ni le ru lo ni oro ta n ba lo lowo infinite matter chapter 1 verse 2 do ye kan dupe yes be o ye kan dupe araso ate ko fe iji ja ko gbe wa lo o ye kan dupe Oye ka dupe, oye ka dupe, oye ka dupe, oye ka dupe, ara so, ate ko fe, iji ja ko gbe wa lo, oye ka dupe. Ma gbọ́ Sunny Alade lọ ba orin Maiku Ojare,
Obiobi Saglate Wismuti Ijoni yojo la na gugu alari Ininko Dolanko Totula ewe Iyen be ni be Awana nilu la torin e macho Mega 99 aye n pariwo re o ajo ma igba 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 te be lomo do sumure ajo ma ba mi kingson ni alade igba ti mega 99 re o ajo ma o ya now jojo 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 wa jo ti e o ajo ma jo lo Jojo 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 wa jo ti re o ajo ma jo la Igba te be lomo do sumure ye delele ni T'Olorun ko mo mi Asiko T'Olorun ko mo mi Ba mi Kingson ni alare Blessing ni mo je fun generation yi Ba mi kese blessing ni mo je fun generation yi tori mo contribute positively si generation yi Oluwa o se to nlo mi dada o igba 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 te be lo mo do sumure o ajo ma ka e wo ba mi Kingson ni alade bi mo se ko sinu record yen re e je nko Enjo Kingson ni alade ko su yin enjo won lo Enjo ba mi evangelist obe ko su yin enjo won lo Ba mi Sashino Biras ba mi Wike Aja o Ba mi Kujo re ma mi kun ina yoba logun won su yin o alade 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 o megare megare ani igba te be lo mo do sumure ajo ma Baba gbon kin to de si waju eso patapata Dr. Seye Kehinde mi Amrus omo lojo bi eni E ba mi dupa lowo publisher Siri People Magazine Seye Kehinde O se mo dupa Olorun ada soro re Ba mi Kingson ni alade nbe juju oku o Evangelist obe nbe juju oku o Queen Ayoba logun nbe juju oku o ba mi Sashino Biras Wike Aja o Kujo re wale mi Thompson dele taiwo emi gangan mega mo wa duro bayi pokuti tori ba mi Kingson ni alade ni mo nwo you are my role model mo n tele baba lati kekere
igba te be lo mo do sumure o kajoma joni igba ti mega 99 re o kajoma joni e ri bo lohun se nsise re ni were were pion re kuri kale re kuri kale gugu yin la kira ololodi eni pion pere ore un Sonny Romola la de Tide. Master Gitarisi King Sonny Romola la de ma wole maraba Pinin re kui kale gbogbo yin la ki ra ololodi eni kan se ti pada sile de Sonny Romola la de Papa, mi ma je pepe sufu kan lokile loruko re o. Pere ore, gbogbo yin la ki a o lo lo di eni kan. Kumaru were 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 Ladies and gentlemen, shall we all be upstanding for King Sonny Ade as he arrives into our midst, and a round of applause for him. King Sunday Adeni Adegeyi. Yeah. Eka bo saarin wa. Ima. Bo ni polo yin se wa nkan yin leti bayi. Awa la ma nworu e sa. Mo so fa won kan jo ni mo ni number 11 ni le yin won agba. Lile daba. Number 11 ni. Ah. Tori number 11 ni le ke ti won na. Ye yeah, mo so fun. Original Ondo kankan oni ma fe ko le yo ti so ile un. Number 11 ni obo singba ti bi yo be develop. Le ko si eje ka fun baba wa latewo. Oh yeah, I'm a bad old dog at you. Equi to you mega 99 Ese mo dupe nitori bi e wa sibi Ibo ko ni fun mega Mega ni pe ni ba o dupe lowo baba o Para de gaye Bina ija ole Aye ope yo sile Fumega oni kamajo Olise yeru Alase sili bibu Ambrose Olojo ibi Ah Oba ni o ara Oba ni o Oh yeah, oh ba, oh
Tolu lope. Tolu lope ni lu London. Ayati moni. Baba longoli. Baba mi longoli. Ekiti la tibi mi. Emi ndele ragbe yon. Omo wisi ekiti. Omo waro omo ebo. Omo se mo sile kureshi. Ah, baba ni ekon lekun. Emi yo si. Ebere o. Eyi yo si riba. Baba. Ekon lekun. Emi yo si. Ebere o. Eyi yo si riba. Bina banjo, mojo banro, eje katele, krisi olubala, oba. Bina banjo, yeah, baba o, ye ki zele odoko. Mega 99 brother. Ah, Mega 99. Mega 99. Ah, Mega 99. Mega 99. Omo do sumu o mega nana omo rade geye mega nana omo rade geye mega nana omo ba mi lo doragi mega nana Ohun ti mo koko ma so ni wi pe eyi ta nse lojo eni ore ofe leduma re ni Oga mi sa. Mo ni Oluwa lo se yi o. Emi oko. O ti tan ni. Oluwa lo se yi o. Emi oko. Eh, Oluwa lo se yi o. Emi oko o. Eh. Eh, o ba je niyan ati sirebo. Ye ka dupe, Oluwa lo se yi o. Eh. O ba je me, oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe. Aran so, ate ko fe. Iji jan ko gbe wa lo, oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe. Oye ka dupe, ara so, ate ko fe, ijija ko pe wa lo, oye ka dupe. Alade wa so wi pe, kini ma fi san ore. Oba o, oba o. Kini ma fi ore re baba o, oba o. Ni ma fi sore re wo
Kini ma fi yore ne baba o baba o ko nitori iwa to tabi mu male iwo lo ko lapo to je ko mo pa yo fe le mi bo ma yo wo ko wo ati bayi ni mo ti ro go re inu aye mi o ajo ma lo para baba o baba o ko ti baba se o jo mi loju baba to mo mama to mo mo fe dupe fun kankan Mami Queen Ayo Balogun mo fe dupe fun gangan fun ipe ni ile aye Olorun fun wa ni Kingson ni Alade tori ta ba nkorin titi ta ba yi pada si soni a se bere si pa wo ni ere ti baba se ojo mi loju padi mi ti mo mi ni won ti mo mi pe tin ba ko mega ma ko soni Mami Queen Ayo Balogun ni mo fi yo Ile romo ragbe yo gbogbara mo fi ki e Ore ti baba se o ya mi lenu Baba o lore o ope mo ye o Baba o lore o ope mo ye o Eni le ninja eni abe mo Je suis mon dupe, mon ton père. Anytime je le retire, tu peux faire le temps qu'on y le roule. Oh, le temps bas, le on Chapter 1, verse 2. Où y est ton dupe? Yes, Où y est ton dupe? Hey,
igba te be lo mo do sunre o ajo ma jo ni ejo igba te be lo mo do sunre o ajo ma jo ni igba ti mega 99 taye n pariwo re o ajo ma jo ni Igba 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 te be lo mo do sunre Ajo ma jo Bami Kingson Alade igba ti mega 99 re o Oya now jo wa jo ti e o ajo ma jo lo jo wa jo ti e o Igba te be lomo do sunre ye lelele ni T'Olorun ko mo mi Asiko T'Olorun ko mo mi Ba mi Kingson ni Alade Blessing ni mo je fun generation yi Ba mi Kese Blessing ni mo je fun generation yi Tori mo contribute positively si generation yi Oluwa se ton lo mi dada o igba te be lo mo do sunre o kajo ma ka e wo ba mi Kingson ni Alade bi mo se ko sinu record yen re e je nko enjo Kingson ni Alade ko su yin enjo won lo Enjo ba mi evangelist obe ko su yin enjo won lo ba mi sasino biras ba mi wike aja o ba mi bujo re ma mi kun ina yoba logun won su yin o alade o megare ani igba te be lo mo do sunre ajo ma baba gbon kin to de si waju eso patapata Dr. Seye Kehinde mi Ambrose omo lojo bi eni e ba mi dupa lowo publisher Siri People Magazine Seye Kehinde o se mo dupa Olorun ada soro re ba mi Kingson ni Alade nbe juju oku o evangelist obe nbe juju oku o Queen Ayoba Logun nbe juju oku o ba mi sasina biras Wike Ajao Bujore wale mi Thompson Dele Taiwo emi gangan mega mo wa duro bayi pokuti tori ba mi Kingson ni Alade ni mo nwo you are my role model mo ntele baba lati kekere igba te be lo mo do sunre o kajo ma joni igba ti mega 99 re o kajo ma joni e ri bọlọrun se nsise re ni kajo ma ba mi laye atijọ na so wipe erin ki nfon ko mo etun fon sugbon laye esin erin ti nfon omo etun fon tori ti baba badagbadagba to ba lo 150 Baba eleku bayi e ma pe fun wa tori te ba lo 150 te ba koja lo ki mama fofon kun fo laye mi le se wa nibe fun wa e ma pe eni to lohun ni fe ni Kingson ni Alade olohun lo da e fun wa ba mi wa pe fun wa o kina yo ba logun kini kin fi dupe igba te be lo mo do sunre ajo ma oya Jo Ijo olola awon to gba yi Ijo awon to gbajumo e wa ba mi jo
ani ijo lola ija won to gba yi ija won to gba jumo e wa ba mi jo ijo lola ija won to gba yi ija won to gba jumo e wa oya wa gbon oya now faye gba mi olorun mi emi gangan mo ti mo fi sori lodo ba mi king sonny alade igba ton de bi o ya mi lenu won ti lo nda yi oke jeye kain de gangan fowo si oni to ba di 12 o'clock kiki sonny alade ma lo ire win ayo ba logun ohun dele omo agbeyo e ba mi pe mama tolu aya agbeyo o ijo ya ijo kan yin akin bunkers oya ma da pojo kojo ambrus olojo bi eni aka ma won le marara aya lanu re aya gbin oza oya ma gbese lo kongan mami ajibade mega 99 lo nkie baye gba olorun re baye gba olorun re baye gba olorun re ole o ole o ole o ole o ole si do ajibade e ma jo Fumilayo ma gbo Ayakire o Ayakire o Oya ma da gojo gojo Oya ma da gojo gojo Mami Ajibade mega nana lo ki e Ajibade e ba mi pe do wu mi o ire Olorun ti ma yo saye Ola yin ka ma gbo e ma jo e ma yo e ma jo e ma yo Olorun ti ma yo saye wa e ma yo Eni to ti ku ni to si re ti fun o Ajibade aya to pe agbeyo o mama tolu oya ma da gojo gojo Ola yin ka aya ki jaji adibe Ajibade mama mi Eni to ti ku ni ko si re ti fun o Ma wa ku leran o se ni ko ma yo Ajibade ise mi aye yi ko ma gbe kun rara o Ko se ni to ma kokon rerin ti oni kokon sunkun o Oni ma wa ku leran o ironu o E ma jo Aya tope, tope agbeyo Toyi mama tolu, aya agbeyo Toyi mama tolu, aya agbeyo Olorun ti bayo saye mayo E ma jo Jẹ́kọ́ bọ́ sí fún ẹ o ọlọ́run Jẹ́kọ́ ṣẹṣẹ fún ẹ o ọlọ́run Ọlá yín ká bí ẹ lọ́kàn balẹ̀ O bí ẹ lọ́kàn balẹ̀ bí ẹ lọ́kàn balẹ̀ bí ẹ lọ́kàn balẹ̀ Jẹ́
go bo si fun e o olohun je go se se fun e o olorun bi e lo kon bale aya ton gbe agbeyan ba mi daju padi mi ni gele agbeyan koda ki damu po koda ki joro po o ma n bo okan je ni o ma mu okan sago lo ni olayinga fi e lo kon bale Vi è lo con balè. Mama tolu mi, aya dope agbe o. Evangelist Adamu ki e Ajibade mama mega 99 Olayinka aya ati oja mi Koda ki damu po Koda ki joro po O ma n bo okan je ni O ma mu okan sago lo ni O tun ma mu okan re we si ni Dada Bi e lo kon bale. Lo le se
Mama rere mega nine lo nke e mommy mada e da soro e o olohun e mada e da soro e o eleda e mada e da soro e o hey mada e da mama to pe pe na wa dide pe na wa dide pe na wa dide pe na wa dide ma je oku senu ose ose o oluwa ma je oku soko ireri o olohun tori pe olowo fariwo mama ma da konjo konjo nle mommy gele ti owe olowo faramolowo mama to pe agbeyo mama dele mama mega mama gbogbole mama gbogbole mama mega mommy gele ti owe olowo faramolowo ewu ti owo olowo jo kun idera ata ti
sugu sugu bam bam. Deborah, Deborah nja ye lo melo melo. Omi ni mega nai, omi ni mega nai. Mumbo no mama, bo basowo je ko rere je. Mama dada mama to bi olorire omo re. Awon omo olorire omo lo bi laye e. Wa je won mo pe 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 pe. Wa lo 120, wa lo 150. Gbogbo gba to ba hun ko lo lorile ede aye o. Oni so won mo o. Bo ba taja je. Kila kito dola o kaji jabi eru odango. Kila kito dola o kaji jabi eru odango. Olorun lo ngbe niga, Olorun wa saanu e. Olorun lo ngbe niga, Mami. Olorun lo ngbe niga, Olorun wa saanu e. Olorun lo ngbe niga, Mami. Oya na waye gba e Olorun re. Let's go.
fẹ́ mi wá gbọ́ ìdùnmọ̀re fún ẹni mọ̀ ní. Linda orí ló ní ṣe Femi ẹ̀dá ọ̀la Malaysia Foundation lé o orí ló ní ṣe Femi Mila ẹ̀dá ọ̀la Linda oya o ìdùnmọ̀re fún ẹni mọ̀ ní. Sola oya Eduare oya Gidewi ori lo ni je eda ola rogun o Linda ori lo ni je ori mo ti te eda ola rogun o Rati Malaysia connection Rati Malaysia connection oya Rati olololololo o ti mo ti ya Malaysia connection e ba mi ki ranti mi o Linda mi o e ba mi gbe ope ope mi na da yo olori re dada ope mi na da yo Sunday omo ajo olori re dada wole ori lo ba se o ope o ni mo lo re o Olayo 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 ni wo Olayo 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 ni wo Engineer Clement Awa siwaju mi o Akim enu nu ti yo mi Engineer Clement Oko laju mo demida Ebu ma re je orise Kila wi ori mo ni se Ẹ̀dá ọ̀la Rati Malaysia Orí ló ní ṣe Ọpẹ́ Ẹ̀dájú Clement Ẹ̀dá ọ̀la ẹ̀rọ bí o Ọpọ̀ Lájùmọ̀ Kẹ́mi Ẹ̀dùnmọ̀lé fún ẹni mọ̀ ní o Ẹ̀dùnmọ̀lé fún ẹni mọ̀ ní o Oya Clement Ìwọ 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 ìwọ. Ọkọ̀ Jùmọ̀ kẹ́ o ṣeun ọjọ́ o ṣeun ọjọ́ o gbé mi lọ sílé ẹgbẹ́ gbogbo owó lápá gbogbo ayé lẹ́jọ́ ọkọ̀ ọ̀túnbàrè ọ̀túnbà fanfẹ́m ìwọ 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 ìwọ. Clement ìwọ ìwọ gbọ́ngọ́ lọ́lọ́ ń dá lọ́lọ́. Olúwa ṣe lóore kò jẹ́ gbogbo ọgbẹ́ jùmọ̀ jẹ́ àwọ̀ ọ̀túnmọ̀ fẹ́fẹ́ gbájú aṣíwájú ẹnu dúdú yọ ó dẹ́bí ẹ̀sí o. Ó yá wá gbọ́ ọlọ́lá yérò ní tèmi rẹ̀. Engineer Clement o Ọládébò ọgbọ́jùmọ̀ kẹ́mi ìdá ọgbọ́jùmọ̀ kẹ́mi ìdá ìwọ kò níbi jésù sílẹ̀ o gbọ́lẹ̀ àgbéyàn ara àwa bá ẹjọ́ o ara àwa bá ẹjọ́ ọ̀tún bá bá ń bẹ́ orí jésù kan ti yá o ọ̀rọ̀ ẹ̀yìn rẹ̀ mi o ìwọ kò níbi jésù sílẹ̀ o bàbá ti bá ti rẹ̀ bàbá ti bá ti rẹ̀ o. Jùmọ̀ kẹ́mi dá ọ̀túnba fẹ́fẹ́ àbúrò ẹni ni a kẹ́mẹ́ mi o ìwọ kò níbi jésù sílẹ̀ o ìwọ kò níbi jésù sílẹ̀ o àwa bá ẹjọ́ ara àwa bá ẹjọ́ ara àwa bá ẹjọ́ orí jésù kọ́ sí ẹ o. Ó lájú mọ̀ dàbí rẹ̀ o, ta ló dàbí rẹ̀ o? Bí rẹ̀ ta ló dàbí rẹ̀ o? Yẹ̀yẹ́ òde ọkọ mi lò ó, gbogbo mi lò ó. Gbogbo mi lò ó, gbogbo mi lò ó. Júmi ìjọ.
Oko nilo. Oko nilo. Aya gini are o. Oko nilo. Yumi bebe rembe yo. Bebe rembe. Bebe rembe yo. Bebe rembe. Yumi bebe rembe yo. Bebe rembe. Oya chuka chuka yo. Chuka chuka. Oni oni. Oni oni. Oni oni. Honey, honey. Oh, yeah, oh, come on, oh, boy, you are so bang, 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 Otumba bang bang ting bang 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 ting bang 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 bang. Oya Clement, oni otunba wa gbo. Oya ma se bayi, oya ma se bayi. Oya ma se bayi, e so bo ma izi. Yo ma ga. Awon ye mi, so bo ma izi. O lori abi, omo isilewu mi. Omo lori abi. Akimi, omo lori abi. Otunba bam bam. Otuma, I will never. Yo, so you go my easy, so you go my shoshu. No deshe, no deshe, no deshe, no deshe. Oh, you are no. Yeah, oh deshe, baba deshe. Oh Lordy, oh deshe, baba deshe. Oh no, baba deshe, baba deshe. Aye pa olorun re o ti wa da iro o ti wa o ti wa o ti ti wa da nera e ja se bi da omo julewu ayo lu nba mo nbo na ori olona o le ba se baba da zo pole apa la roni. That's what you feel, my girl. What a national. What a national. Bami toju papa mi otun ba kazi omo won la ma gbo
Yomi aguda o, yomi tonko se magwa. Naba nebe o, owo ti de. Naba nebe o, ola ti de. Aya je, omo je. Oninu ogbeyin, elegbe ogbeyin. Adun sanwo ta, oya oya eje ka lo, sile kaka moruku. Oya. Otun mo wo la. Jejeti, otun ba jejeti mi, doju wale, wale ami roko mi. Wale ami roko, oko arike, oko arike, oko arike. Oko arike, oko arike mi o papa wini wini loju orogun eju oro loju ya. Oya, oya ede ga lo, sile kaka moruku. Oya. Abade be o. Owo ti de. Abade be o. Ola ti de. Aya je. Aya je. Ele pe o gbeyin. Adun ko wo ta. Oya, oya ede ga lo. Sile kaka moruku. Oya. Oya bi kaka wa na wo pa ma. Bi kaka wa na wo pa ma. Ebi won wi pe Sunday na wo bi kaka. Bi kaka bi kaka. Awo wale, Alaja Siva, World Nigeria Limited, Oyinbo Niri, Ogwarika, Owo Baba Ibeji, Awo Mofi, Mofi Omo Lajire, Eba Mi, Tale Na Wo Mi Kaka, Mi Kaka, Mi Kaka, Mi Kaka, Mi Kaka, Otumba Kazim, Otumba Kazim, Yomi Aguda, Iwo Wipe, Tale Na Wo Mi Kaka, Mi Kaka, I will not be your lady, Debbie.
mo bi ona dide mi awon baba re o egbo tun mo won la kasimu awon yo mi aguda oko arike awon wale ami rogo otun ma jeje ti otun ma jeje ti baba wa fun le mi gigun laye o baba wa fun le mi gigun laye o ye baba ba wa fun le mi gigun laye o baba ba wa fun le mi gigun laye o mi gigun ala bi adogo po e baba ba wa fun le mi gigun laye o oya wa gbo wa gbo pe pe ti pe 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 ti pe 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 ti pe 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 ti pe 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 ti otun ba owo la kasi mu Omo wo la mi Ah! Abiosi Abiosi Owo la Otun ba owo la